Johanu orí Kewa láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 42. Lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà lé olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àwọn àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún, àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Ó sì pe àwọn àgùntàn tirẹ̀ lé orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn. Àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ̀ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọ́n á máa sá lọ́dọ̀ rẹ̀ nítorí tí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye nǹkan tí nǹkan wọ̀nyí jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn. Nítorí náà Jésù tún wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wà síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn, bí ẹnìkan bá ọ̀dọ̀ mi wọlé, òun lè a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọ́n lè ní ìyè, àní kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kìí ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kìí ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sá lọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Alágbàṣe sá lọ nítorí tí í ṣe alágbàṣe, kò sì náání àwọn àgùntàn. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi sì mọ̀ mí. Gẹ́gẹ́ bí bàbá ti mọ̀ mí, tí èmi sì mọ bàbá, mo sì fi ẹ̀mí mi lélẹ̀ nítorí àwọn àgùntàn. Èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kìí ṣe ti agbo yìí. Àwọn ni èmi kò lè ṣe aláìmúwá pẹ̀lú. Wọn ó sì gbọ́ ohùn mi, wọn ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Nítorí náà ni bàbá mi ṣe fẹ́ràn mi, nítorí tí mo fi ẹ̀mí mi lélẹ̀, kí èmi kí ó lè tún gbà á. Ẹnìkan kò gbà á lọ́wọ́ mi, ṣùgbọ́n mo fi lélẹ̀ fún ara mi. Mo ní agbára láti fi lélẹ̀, mo sì ní agbára láti tún gbà á. Àṣẹ yìí ni mo ti gbà láti ọ̀dọ̀ bàbá mi wá. Nítorí náà ìyapa tún wà láàrin àwọn Júù nítorí ọ̀rọ̀ wọ̀nyí. Ọ̀pọ̀ nínú wọn sì wí pé ó lé ẹ̀mí èṣù, orí rẹ̀ sì bàjẹ́, èéṣe tí ẹ̀yin ń gbọ́rọ̀ rẹ̀? Àwọn mìíràn wí pé wọ̀nyí kì í ṣe ọ̀rọ̀ ẹni tí ó lé ẹ̀mí èṣù. Ẹ̀mí èṣù lè la ojú àwọn afọ́jú bí? Ó sì jẹ́ àjọ ọdún ìyàsímímọ́ ní Jerúsálẹ́mù, ìgbà òtútù ni. Jésù sì rìn ní tẹ́ḿpìlì ní ìloro Sólómọ́nì. Nítorí náà àwọn Júù wá dúró yí i ká, wọ́n sì wí fún un pé, ìwọ ò ti mú wa ṣe iyèméjì pẹ́ tó? Bí ìwọ ní ṣe Kristi náà, wí fún wa gbangba. Jésù dá wọn lóhùn wípé, èmi ti wí fún yín, ẹ̀yin kò sì gbàgbọ́. Iṣẹ́ tí èmi ń ṣe ní orúkọ bàbá mi, àwọn ní jẹ́rìí mi. Ṣùgbọ́n ẹ̀yin kò gbàgbọ́, nítorí ẹ̀yin kò sí nínú àwọn àgùntàn mi, gẹ́gẹ́ bí mo ti wí fún yín. Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n á sì máa tọ̀ mí lẹ́yìn. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun. Wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò lé ọwọ́ mi. Bàbá mi, ẹni tí ó fi wọ́n fún mi, pọ̀ ju gbogbo wọn lọ, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò lé ọwọ́ mi. Ọ̀kan lé èmi àti bàbá mi já sí. Àwọn Júù sì tún he òkúta láti sọ ọ́ lù. Jésù dá wọn lóhùn pé, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere ni mo fi hàn yín láti ọ̀dọ̀ bàbá mi wá. Nítorí èwo nínú iṣẹ́ wọ̀nyí ni ẹ̀yin ṣe sọ mí lé òkúta? Àwọn Júù sì dá lóhùn wípé, àwa kò sọ lé òkúta nítorí iṣẹ́ rere, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ òdì àti nítorí ìwọ tí í ṣe ènìyàn ń fi ara rẹ̀ ṣe Ọlọ́run. Jésù dá wọn lóhùn pé, a kò há ti kọ nínú òfin yín pé mo ti wí pé Ọlọ́run lé ẹ̀yin ṣe? Bí ó bá pè wọ́n lé Ọlọ́run, àwọn ẹni tí a fi ọ̀rọ̀ Ọlọ́run fún, a kò sì lè bá ìwé mímọ́ jẹ́. Ẹ̀yin hà ń wí ní ti ẹni tí bàbá yà sí mímọ́, tí ó sì rán sí ayé pé ìwọ ń sọ̀rọ̀ òdì nítorí tí mo wí pé ọmọ Ọlọ́run ni mí. Bí èmi kò bá ṣe iṣẹ́ bàbá mi, ẹ má ṣe gbà mí gbọ́. Ṣùgbọ́n bí èmi bá ṣe wọ́n, bí ẹ̀yin kò tilẹ̀ gbà mí gbọ́, ẹ gba iṣẹ́ náà gbọ́, bí ẹ̀yin kí ó lè mọ̀, kí ó sì lè yé yín pé bàbá wà nínú mi, èmi sì wà nínú rẹ̀. Wọ́n sì tún wá ọ̀nà láti mú un,
ó sì bọ́ lọ́wọ́ wọn. Ó sì tún kọjá lọ sí apá kejì Jọ́dánì sí ibi tí Johanu ti kọ́ bámtísì. Níbẹ̀ ló sì jókòó. Àwọn ènìyàn púpọ̀ sì wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n sì wí pé Johanu kò ṣe iṣẹ́ àmì kan, ṣùgbọ́n òtítọ́ li ohun gbogbo tí Johanu sọ nípa ti ọkùnrin yìí. Àwọn ènìyàn púpọ̀ níbẹ̀ sì gbà á gbọ́.